Ọ̀ṣọ́ sí àwòdẹ ìjà pìtìpá, ọmọ ìyá ogún nìré, ọ̀ṣọ́ sí ẹgbà mí ó, òrìṣà àti náà máa yá. Ọ̀dẹ́ ẹ̀chì ń jẹ orí irán, ìléwà ọ̀ṣọ́ ọ̀ṣọ́, òrìṣà àti gbẹ́pẹlẹ mọ́, agbẹ́ ilé ìwé, àbíọ̀wọ́ lọ́lọ́, òrìṣà kí n wó ń bọ́, kí n bò máa kí jíjí. Òfá ni mo pa fi ń bọ́n, ọ̀ṣọ́ sí ó. Máa bá mi já o, ogún ni ó bá mi ṣẹ́ o, a ṣẹ́ o. Tradução: o orixá da luta, irmão de Ogum Onirê, Oxóssi, me proteja. Orixá que, tendo bloqueado o caminho, não o desimpede. Caçador que come a cabeça dos animais. Orixá que come Ewa Oxó Oxó. Orixá que vive tanto em casa de barro como em casa de folha, que possui a pele fresca. Oxóssi não entra na mata sem que ela se agite, sua flecha afiada. Ô Oxóssi, não brigue comigo, vença as guerras para mim. Achei.